Ògúnjọ́bí Àmínà Ọmọládé Adétọ́kẹ́ o ọlọ́jọ́ ìbí o kò tọ́ àṣeyí sọmọdún kó ràmọ́dún kó tún rẹ̀mí sí o ọlọ́jọ́ ìbí o kò tọ́ Ọmọládé Àtọ́kẹ́ Adé àṣeyí sọmọdún lọ́lá Elédùmarè o ọlọ́jọ́ ìbí o kò tọ́. Ìbálòdé tòní o èmi lábí ewì tó ti débi ìṣe mi wọ́n ṣe bá f'Ẹlẹ́dùmarè ọba tó nílé ayé ọba tó ṣẹ̀dọ̀run ọlọ́jọ́ bí òní o Ògúnjọ́bí Aminat Ọmọládé Àtọ́kẹ́ náà ni mò ń gé sí bẹ́ẹ̀ tí ẹ bá ń jẹ́ ọmọ mọ̀jọ́jà onílọ́jọ́ bí rẹ ni ọ̀sàmọ́dún lálẹ́ Elédùmarè ọba mi ó tún sẹ̀mí sínú ọlánú owó inú ẹ̀mí gígùn ni ó jèrè inú àìkú èyí tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ mo ní ó tẹ́wá o kó tẹ́wá kó mọ̀ gbá wìrìwìrì lẹ́nu mi ọwọ́ àdúrà ní òní tẹ́wọ́ bànújẹ́ nú ayé òní rí bànújẹ́ tọrọ màráyò ní bínú kánkán dà kán sómi òní bínú yọ kán dayọ̀ sẹ́pẹ̀ ó jèrè Ọmọládé o Aminat Àtọ́kẹ́ mọ̀ gbà o ìwọ lọmọ wọn ní tòkó Mádé o Mádé dára wọn bèrè tòkó Mádé dára wọn bèrè àjòjì ìwọ lọmọ Ajímọ̀ Ògùn jẹ́ o ìran bàbá yín tó bí ọlọ́mọ náà ń pè lọ́mọ epo pọ́n roro ọjà rẹ̀ dòdò ọmọ ọjà rẹ̀ dòdò ọmọ ọjà rẹ̀ dòdò à ń torí ọjà àǹjà ọjà níta níjà lẹ́yìn ìkùlé ohun ilé bàbá tó bí ọlọ́mọ ìwọ lọmọ ẹ̀gbọ́mọ ní ìsọ̀kin àbí gbòǹgbò àkàlà ọmọ erin jogún ọlá o ọmọ òsínlẹ̀kùn palẹ̀kùndé ìran bàbá rẹ̀ mọ̀lẹ́gbọ́mọ ní ìsà òjè ìran ìní wòmú lóró ọ̀kẹ́ o àṣeyí sàmọ́dún lálá Elédùmarè mi ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe ọmọ Ògúnjọ́bí o Aminat Ọmọládé ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe lálẹ́ Elédùmarè ọba mi òní báwọn náà jà wẹ́rẹ́wẹ́rẹ́ o òní báwọn náà jà wàràwàrà Ọmọládé Àtọ́kẹ́ o ọ̀sàmọ́dún tún rẹ̀ mí lóje lálẹ́ Elédùmarè ọba mi Ọmọládé o Àjọkẹ́ ló pè mí lórí aago ó ní lábì ewì ó ní báńkẹ́ nìyí báńkẹ́ nìyẹyẹ ó ní wá báńkọ́ Ọmọládé Aminat oje ó ní kó gbó kọ́tà o ó ní kí n bò ṣàdúrà fún ọ pé nínú ayé kò ní rí ìbànújẹ́ pààrọ̀ rẹ̀ ò ní di rédèrèdè pàmòráyò ní sọ́dìbò ṣe fẹ́ òye ìrànlá Elédùmarè ọba mi ọlọ́jọ́ bí òní o Ọmọládé mo ní kó mọ̀ ń dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tọrọ pọ̀ ti kúnú ayé ọ̀pọ̀ mọ̀mọ́ ti lọ pọ̀ mọ́ sí mọ́ àṣeyí sàmọ́dún bó bá tún dọ̀dún mìíràn ó dùn rẹ̀ mí Àjọkẹ́ ní lábì ewì ó yá báńkẹ́ ni tó ṣe rí mọ́ ni Aminatu Àjọkẹ́ ní kò gbó ló tún rẹ̀ mí ẹ̀mí rẹ̀ ògùn onírì bànújẹ́ nú ayé ó sàmọ́dún lọ́lá Elédùmarè ọba mi long life and prosperity lọ́lá Elédùmarè ọlọ́jọ́ bí o ìgbádùn àdúkọ̀ mọ̀mọ́ ni.